mo fe de nu oba olohun fe emi gangan gbe leri ife aye mi ko ba dakun je ajo pe ayale Jerry's introduction you e so won riri eni mo yi la dupe mo ko olohun ba yan fe mi Allahu akbar you e so won riri
ma lo kunju loju aji si akainde iye lojo pe mi akole olainde dakun dakun dabo bansa yesi boya inde boya mo aduke oni gbogbo ojo keji la osu kejo iye la ajo ijo ibi re ma npe aduke aja mo ya mo wa si pelaye 12th of August aloaye oni ranti eni ko bu sekun iyo lo waaye aladuke wa ye asiri e aboti ki a mo tomi teje lo waaye aladuke wa oni kuku ojiji laaye ami ami. Ole ojuma onirewa loju ase tori e aduke lo ni kirewa loju ni tori barewa niye ohun si se twewa toni o lesin ni wa aduke oni tori ba ma niye aduke kitchen o pe espayo lo wa lo tin dola mola aduke aya won ni lorin afoja aya si aka ite ijo ni afoja ilu to yi ko le mu e si le bubu won oko loro be ba ba ji lo ro won ajigewu bo ba di lo san wa tankara bo ba da le wa tuti lawa ilorin afanja afanja enu dun ti o mi o ba ki dele dele o asiko ni to ton ko olorun ku e aduke owo mama sofia mama soma aduke mama imora na aduke ola e ama po si laye oni sunkun omo re kaye ma da bata ofojo senu ona e aduke o 12 August lojo iki e aduke oraye wa aduke oraye se aduke oraye de aduke ayeye o aduke o. Sun lo je to nbinu omo ni wagun wagun don fi gogun sayo ki lo fi gogun ti e se olohun fi lowo oni ohun fi nbimo omo abata butu aso gbede di ti ki ba sa so abamari kan abamari koko abamari bi ewo eku bi agbara omo ogun ni wo pin toni mi o pin ilẹ̀kẹ̀ kí bá ní dé bọ̀rọ̀ òkú níjọ abákú aṣọ ẹni abánilọ àdúkẹ́ o. Mọ́líyá mọ̀ wá àdúkẹ́ àwọn ọmọ ìyá rẹ̀ kì í ẹ pé bímbọ sọ pé wà á pẹ́ ṣẹ́kínà sọ pé wà á pẹ́ o. Ẹ̀gbọ́n rẹ̀ ni wà á pẹ́ alájà fátìmọ̀ sọ pé wà ló gígùn ẹ̀mí láyé bọ́lá jí ní wà á pẹ́ àbúrò rẹ̀ ni wà á pẹ́ sọdíkì nílùú jamani wọn ni wà á sì pẹ́ láyé o. Àwọn ọ̀rẹ́ náà wọ́n ń kí ẹ alájà gàníyà o èèyàn mi àpọ́nlé o alájà gàníyà tó ń bẹ nílùú jamani aláṣẹ gánígé ọmọ lọ́fà wà á sì pẹ́ láyé o. Ẹyin méjèèjì sì máa pẹ́ kò fóònù ẹ̀spáyọ̀ wọn ló lo gúgù ẹ̀mí láyé àlẹ́ ajámọ̀dínà ìyá àdínú ẹ̀spáyọ̀ wọn ló lo gúgù ẹ̀mí láyé olórí ibi tó yè tó ń bẹ nílùú jamani wọn ló lo gúgù ẹ̀mí láyé ẹ̀gbọ́n ọkọ rẹ o àlẹ́ ajásẹ̀rífà wọn ló lo gúgù ẹ̀mí láyé
atore oko re yinka ni South Africa molo ni feyi sokodu aji side yala se je tu moto Western Union in Lagos won ni wa lo gigun emi laye mayamo aduke e ba nko mo ibarapa eyin oko re pon le toni aja pon le ba mi yesi